masalam. Ìrántí ọjọ́ ìbí ẹ̀dá ṣe pàtàkì ó ṣe kókó Haji Lawal. Dúpẹ́ fọlọ́run jẹ́ olórí o, àwọn pàtíkù tí wọ́n tún ṣe jẹ́ o, ọpọlọ tí yí lórí wọn ò lè jẹ́ wọn ò lè mú àbíkan rẹ̀ ká. Àpáta dé àpáta pàrẹwìdé àdàlú ẹwà lèmi dédé kóníkálukó lọ yọ búrẹ́dì lókù kọlù kọ́ọ̀kọ́ sí lónìí ewì tiwa jíjá gèrè ni orewi àgbọ̀túnjọ́ fi pamọ́ bíi dúkìá kójú lè ṣàǹfààní fọ́mọ lẹ́yìn wá ọ̀la lórí ewì tiwa. Ó yá ọlọ́jọ́ ìbí bàbá Adéwálé máa gbọ́n tìlú yẹn fẹ́ sọ máa jó máa yọ̀ o máa jó máa yọ̀ o. Ọlọ́jọ́ ìbí ìwọ máa jó kó máa yọ̀ kó máa tẹ́sẹ̀ kó máa tẹ́ Sátánì mọ́lẹ̀ ọjọ́ ńlá lọ́jọ́ òní jẹ́ òní lọ́jọ́ ìbí rẹ̀ Alhaji Lasisi Adegboyega Lawal olówó orí Alhaja Falilat Mobọ́lájí Lawal tó dolóògbé níjọ́sí kólúwọ̀ ọba ó dẹlẹ̀ fẹ́yàn re kọ́lọ́wọ́ ọba kó bá wa fún lálùjánnà onídẹ̀ra ọlọ́jọ́ ìbí máa ń gbọ́ ìwọ lọmọ Alhaji Dirisu Lawal ọmọ Alhaja Awenatu Lawal tọ́lọ́wọ́ bá pè wọ́n sọ́dọ̀ níjọ́sí kọ́lọ́wọ́ ọba kó bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ ire kọ́lọ́wọ́ ọba kó bá wa fi wọ́n sí àyè tó ga jùlọ lálùjánnà kúlẹ̀ aláwù mẹ́ta fáwọn ẹni ire tó ti lọ. ọlọ́jọ́ ìwọ máa dá kọjọkọjọ Mr. Adegboyega ẹni kíkà ni wọ́n jẹ́ ẹni kíkà ni wọ́n ṣe Alhaji Lawal ìwọ lẹni aráyé fẹ́ tólúwọ́ lọ́wọ́n ọba mi ń pọ́nlé alárabí ló dá ọ sí ó dá ọ sí kò tún dá ọ dá rántí ogun àti inú àtọ̀ òjàgùn ṣẹ́gun òdòyún òdúró òdọmọ ó dàgbà lágbà ọlọ́wọ́ bá tún kẹ́ ẹ olọ́mọ ó tún lọ́mọ ọmọ Happy Diamond Jubilee celebration 75 years ó ti kó ní bíntí nínú ayé Alhaji Lawal gbogbo àwọn ọmọ rẹ àtọmọ ọmọ rẹ pátá ni wọ́n ní kí n wá máa kí ẹ tí wọ́n ní kí n wá máa kọ́ lé wì fún ẹ. Adegboyega bàbá Adétópọ̀ bàbá Adésínà bàbá Adéyínká Akíntọ́ndé bàbá Adérónkẹ́ Àdùfẹ́ bàbá Adéwálé Lawal ọ̀rẹ́ mi àwo mi Adéwálé Lawal ènìyàn mi ọmọ bàbá ẹ̀ ló ṣe ọlọ́jọ́ ìbí Mr. Adegboyega ìwọ ni bàbá Adébùkọ́lá bàbá Adémọ́lá bàbá Adébímpé Haji Lawal gbogbo ọmọ rẹ pátá ni wọ́n kí ọ gbogbo ọkọ ọmọ rẹ àtàwọn ìyàwó ọmọ rẹ pátá wọn ò gbẹ́yìn o tó fi dórí àwọn ọmọ rẹ pátápátá David Lawal Daniel Lawal Joshua Lawal Bọ́ládé Akíntọ́ndé Emmanuel Àdùfẹ́ Victor Lawal Nathaniel Lawal Gabriel Lawal Judah Akande Abraham Akande Suzy Akande Olúwafírí Ayọ̀kúnmi Enoch Adékọ́lá Abraham Adékọ́lá gbogbo wọn pátá ni wọ́n sọ wípé happy birthday to you grandpa ẹ̀yin ọmọ àtọmọmọ ó yẹ súnmọ́ mi síbí kẹwàá máa gbórí kì í lé bàbá tó bí yín lọ́mọ ọlọ́jọ́ bí ẹ̀dẹ̀ niyọ́ torí ẹ̀dẹ̀ nìran bàbá rẹ o ìyá ẹ̀ ká lọ sọ́tẹ̀ níbi tó ti ń tẹni dẹ́ẹ́dẹ́. ìwọ lọmọ léèdì ìgbà lẹ́dẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun Mr. Lawal ajílálà ẹ̀ṣọ́ niyọ́ ajífojoojúmọ́ dára bí èdè ọmọ ẹ̀dẹ́mọ̀ fún àìrógùn ìyàkùn àgbò èmi ò ní kí ìyàkùn àgbò kí mọ́gbàgbò tó ló kékeré dénú lé ọmọ ẹ̀dẹ́mọ̀ kò ọmọ ìlú alákòótì ẹ̀mí tẹ́mí ọmọ elépo rẹ́dẹ́rẹ́dẹ́ ọmọ ẹlẹ́wà àdòdò mọ̀ gbọ́bọ́ tí kì í ran bàbá rẹ ìwọ lọmọ olódò mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀kan ṣe wá bùnmí wẹ̀ ọ̀kan ṣe wá fi mí fọṣọ ọ̀kan ní tìmùtìmù tó kẹ́gbẹ́ dà sínú Ọ̀ṣun ló ṣe wá bùnmí wẹ̀ Ẹlẹ́mú ló ṣe wá fi mí fọṣọ Olúmọ̀kún ní tìmùtìmù tó kẹ́gbẹ́ dà sínú tó ní Adégbóyèga gbogbo tó bá jẹ́ wọn ò ní gbẹ́nu ẹ̀ rà bí ìtì ọ̀gẹ̀dẹ̀ Adégbóyèga tó rántí ẹ̀kọ́ làá fi kó lálẹ́dẹ̀ mọ̀ kó àrógùn tiwa àpáta kò lè rẹ̀ mí dẹ́dẹ́dẹ́ kí n mọ̀ lè kọ́ni ewì mi dẹ́dẹ́
àfi tìmí ni màá kọ́kọ́ yà torí fún aláré ní tọ́bẹ̀ ìkúrú àtàkàrà nítorí ṣáìlẹ̀ ẹ̀ẹ́dẹ́mọ̀kù ẹ̀yin lọ́ máa bò sáàtì ẹ̀yin lọ́ mọ tìmí àgbàlẹ̀ ọlọ́fà tí ń dìná ẹ̀yin lọ́ mọ tìmí àgbàlẹ̀ ọlọ́fà tí ń rẹ̀nù ẹ̀yin lọ́ mọ tìmí àgbàlẹ̀ ọlọ́fà tí ìtànkàrán jẹjẹ kánú lé ẹ̀yin lọ́ máa rún gbàdo làlú ọ̀ máa rún kúkúrú wọlé ẹ̀dẹ̀ ogun oníjẹ̀jàjà kókó wọn lẹ́dẹ̀ alọ́sọmọdé gbàgbọ́n lọ́wọ́ òjò ní ìran bàbá tó bí yín lọ́mọ ọlọ́jọ́ bímọ dá kọjọkọjọ ó sọdún èyí ò rẹ́ jẹ́ kó tún bá wọn ṣe mí sí. Ọlọ́run má jẹ́ òfè yìí ṣòpin ọdún tó kù Ọlọ́run má jẹ́ òfè yìí ṣòpin ọdún tó kù ẹ̀mí ẹ̀ àṣepúpọ̀ lókè pẹ̀. Ọlọ́run má jẹ́ òfè yìí ṣòpin ọdún tó kù ọdọọdún ní lásán ológúnlógún ọdọọdún ní kẹsọ lọ́dọ̀lọ́dọ̀ ọdọọdún la bí aya so ládọ́ta ọdọọdún la ó máa rí ọ tó máa yan fanta níwájú àbínú ẹni olúwa tí bẹ tẹ́mi rẹ̀ ń bẹ òní báwọn rí kú ọmọ òní rí kú ọmọ ọmọ lágbára lọ́wọ́ ọlọ́run ọba òní fọwọ́ gbọ́mọ sí àṣeyí ṣàmọ́dún o àṣàmọ́dún ṣẹ̀mí tó bá lẹ́ni tó ń béèrè wípé ta ló ń kọrin ewì fún ọlọ́jọ́ ìbí ẹ sọ fún ọ̀pá àpáta ewì ni tó bá lẹ́ni tó fẹ́ kàn sí mi ẹ pè mí sórí nọ́mbà sáàdì tọ̀dọ̀ tèmi gbogbo ìrapá ó di ibi tá a forí mi sọlẹ̀ sí ní dojúmọ́ ti mọ́dé gbogbo ilẹ̀ kílẹ̀.